Social media, not that it's
tí àwọn èèyàn kan sọ wípé àwọn obìnrin àṣẹjúgbé kò jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ fún àwọn obìnrin kí àṣetàmì náà ni mo máa ń fa àwọn obìnrin wo ṣé kẹfẹ ìjà tó kò wọ wọ́n ní kọ̀dá pé ọmọ tọ́jú ìyàwó ilé ṣe mọ̀ ibi tó kọjú sí ẹlòmíì ẹ̀rùn ló kọjú ẹlòmíì olórí kan sọ wípé ọ̀tọ̀nìyàwó àgbánilójú ọ̀tọ̀nìyàwó àgbánilẹ́nu tèmi yóò ogun yàn fún mi oró kan fún mi àwọn ọmọ ẹ̀jọ́ mi kò jẹ́ yájú sí wọn àwọn ẹ̀dá ní ìjọ mi kò jẹ́ yájú sí wọn àwọn akọrin wọn kọ́ Amen. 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 Am